so Yarubu yẹn ibẹ̀ ni Yorùbá ti jáde nílẹ̀ Yemen torí pé ẹja ni wọ́n ń pa ará Yemen ẹja ni wọ́n sábà pa etí odò ni wọ́n wà ẹja tí wọ́n ń pa ní ló sún wọn káàkiri ni wọ́n fi lọ East Africa ètè tí Africa East Africa yìí náà fi pọ̀ lọ East Africa náà fi wọ East Africa East Africa tí àwọn ará Yemen Lárúbáwá wọ̀ ló bí èdè Swahili so èdè Swahili èdè Lárúbáwá ló ń jẹ́ Swahili coastland àbí kí lẹ́ ń pè òun ni Swahili so bá ṣe ń fọ́nká ní ẹ̀tọ́ ń dé kíní tí wọ́n ń dé